a tún padà wá sẹ́yìn míì fún ni nítorí wípé in tóun fà lẹ́sẹ̀ òun oko bára lé oko bára oko kò sẹ́ni tí ò farapa láàrin gbogbo ìlú yìí ọba nǹkan jẹ́ tọ́pọ̀. Allahu Akbar. Kò ní ìdí mọ́ ìdí ni pé ṣẹ́rí déédéé ìgbà tẹ ní òrìṣà jóná orí àdúrà làwọn àti Malam Ibrahim wà tá a ti ń pe Ọlọ́run tá a ṣe la ilaha illallah la ilaha illallah déédéé ìgbà náà gan-an òun lòrìṣà yìí lánàá. kò fẹ́ dà fún yín ní àfa orí yẹn burú ni tẹ́ ẹ bá jẹ́ kínú bí mi tí mo bá gbà yín ní èpè ṣe rí ẹrù èpè tẹ́rù yóò ju ti òṣìkà burúkú tẹ́ ẹ ṣe só bí mo ṣe díjú ẹ kó sì bóde nù lé mi.